ayer, ayer, cosa cara, toda pizza y gesso. Aguarao, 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 toda para lo. Lorila y de hijo, sacuara, topo, si ya o lua. Agbara governor ibikan lo mo agbara vice president ko to ti wo oluwa agbara president orile ede yi pelu orile ede gogo koko sinu ara won ko to ti wo oluwa ko sagbara to ti wo oluwa igini yen ta fi sato wa lorile ede wa nigeria yi oluwa awa gongo gba ninu ara wa pe ipa wa oto ohun wa lasan o le dase afẹ oluwa afẹ oluwa lorile ede yi oluwa afẹ oluwa lorile ede yi oluwa o awa fẹ oluwa laile wa kocha kai. All my response.
worship is my weapon. For the God knows me at all. Jehovah, my worship is my weapon. Even for the president's speech that we heard, my worship is my weapon. Even from all depression, my worship is my weapon. My worship is my weapon. From all tiredness and weariness, my worship is my weapon. And that is how I win my battles. First it was prayer, then it turned to fire. My worship is my weapon. This is how I win my battle. This is how I win. This is how I win. And keep it up. This is how you will win. This is how you win, win, win. This is how we win. The worship is our weapon. The smoke of my worship breathes upon the earth. The smoke of my worship, the smoke of my worship breathes. Lord in Nigeria, oh, Nigeria, Baba wakwe ogorega, ogoto sonu wario, Lori lede hi wario. Ogo to sonu wario, Lori lede yo wario. Just imagine the palliative for millions of people kept in a place. Kilo de, kile efishi. Why? That is pure wickedness in the heart of man. Àwọn àgbà ìka tó ń darí wa, Ọlọ́run lọ́wọ́ lóye, a ò fẹ́ wọn mọ́. Àwọn tí inú wọn kọ̀rọ̀ yìí, Ọlọ́run jọ. Lọ́wọ́ lóye, a ò fẹ́ wọn mọ́. Ràn wá lọ́wọ́ dìde dá ogo wa padà. Lórílẹ̀-èdè yìí Olúwa, a nílò rẹ̀ o. Àwọn ọkàn kíkorò tó ń darí wa, Ọlọ́run nínú àánú rọ̀ wọ́n lóye. Bó bá ṣe wọ́n ní oṣooṣẹ́, a ò fẹ́ wọn mọ́. A ti ṣe, kí ló dé? Ọkàn lẹ ti ń jẹun, àwọn kan tẹ̀ ń jẹun nínú ìyàn, kí ló dé? A ti ṣe. Àwọn tó yẹ kẹ máa bọ ẹ̀tún ni wọ́n lára. A ti ṣe. Àwọn tó fi yín sìnkò, kí ló dé tẹ fẹ́ kébi ó pa wọ́n kú? Ẹ̀mí mímọ wá jọba, kó wá ṣiṣẹ́ ìyanu.
Oba. Bala ti la zi. O wa shise iyanu. Ni Nigeria. Baba wa gbe oko re ga. Ma shanu omo. Ka nu kuro lori won. Ni laya ori lede yo Oluwa mashanu omo Ah mashanu omo Mashanu omo Anini laya ori lede yo Ọlọ́run ma ṣàánú ọmọ. Ma ṣàánú ọmọ. Káàánú kúrò lórí wọn. Káàánú kúrò lórí wọn. Ok. Anini lára orílẹ̀-èdè yìí o. Ọlọ́run gbọ́ ma ṣàánú ọmọ. Ok, bọ́ bá sanwó fọlọ́rin láti máa kọrin sí ọ má gbà á mọ́. Ohun tó fi ń wọ́n jó de bí ríra. Àwọn anínì lára orílẹ̀ èdè yìí tó jẹ́ ilẹ̀ wa, Ọlọ́run má ṣàánú wọn mọ́. Má ṣàánú wọn mọ́ Olúwa, má ṣàánú wọn mọ́. Káàánú kúrò lórí wọn. Káàánú kúrò lórí wọn. Aninilára. Aninilára orílẹ̀-èdè yìí o. Ọlọ́run má ṣàánú wọn mọ́. Ẹ̀mí mímọ́ má ṣàánú wọn o. Má ṣàánú wọn mọ́. Káàánú kúrò lórí wọn. Káàánú kúrò lórí. Aninilára orílẹ̀-èdè yìí o. Ọlọ́run má ṣàánú wọn mọ́. Má ṣàánú wọn mọ́. Ọlọ́run káàánú kúrò lórí wọn. Remove your mercy from those oppressing this nation. From those oppressing this country. Take your mercy off them. Má ṣàánú wọn mọ́ náà. Káàánú kúrò lórí wọn. Àwọn tó ń niwá lára lórílẹ̀-èdè yìí má ṣàánú wọn mọ́. People have been suffering and they have been silent. But lọ́wọ́ ìyá Ọlọ́run má ṣàánú wọn mọ́. Aninilára orílẹ̀-èdè yìí má ṣàánú wọn mọ́. Ibikíbi tó bá wà má ṣàánú wọn mọ́. Ìlú ta fẹ́ ni ìlú tó jẹ́ pé ọmọ èèyàn tí ò mọ̀yàn á jẹ́ èèyàn láì mọ anybody. O nílò láti fẹ́ ran, even you cannot run for a counselor, for a position of a counselor or a chairman in your own street without knowing somebody. We don't need father, godfatherism anymore. We need God. We don't need God for that reason anymore. We need God. Aninilára orílẹ̀-èdè yìí o. Ọlọ́run jọ má ṣàánú wọn mọ́. Má ṣàánú wọn mọ́. Káàánú kúrò lórí wọn. Aninilára orílẹ̀-èdè yìí o. Má ṣàánú wọn mọ́. Ọlọ́run má ṣàánú wọn mọ́. Káàánú kúrò lórí wọn. Ohun tó bá ṣe fún ẹ tó múnú ẹnu tẹ́lẹ̀ bínú sí wọn. Ó dá báwọn jà. Báwọn jà torí wa náà, torí àwọn ọmọ ẹ báwọn jà. Bíbélì
lo so o ni ewi fun eniyan buburu pe ki yo sirire ka nu kuro lori won awon to ni wa lara lorile ede ya awon to mu ka won eyan ma so be bridge lai se pe won se eyan ma sa nu won mo na even those that enter prenion, they try as much as possible to feed 4-5 during the lockdown. People that are working for their money, hard-earned money by themselves, they try to feed at least 4 to 5 people by themselves with their hard-earned money. Oh, who thought to fun money as who could just be a kilo day? Masha, no, mama. If an entrepreneur can think of feeding at least 10 mouths during the lockdown, COVID-19 lockdown, how much more the government? You brought one bread to a street, just one loaf of bread to a street, maybe 300 naira bread for total number of 100, 200 and more in a street. Kilo day, that is wickedness. Olorun ma saanu omo ka nu kuro lori won anini lara orile ede yo olorun ma saanu omo ma saanu omo ma saanu omo ki lo nse fun e to je ki iwo olorun ma goju kuro ninu asise won jódi ìrira jẹ́ kí ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ́ kó àwọn ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ́ tó ń ké fún ẹ̀sán jẹ́ kó kó wọ́n ṣàánú wọn mọ́ I was looking at that warehouse that we have palliative or COVID-19 palliative I was like what is this everyone in that place they were up to 1,000 and they are carrying something on their head there are still many left if 1 million people can have that during that COVID-19 do you know that they will pray for such people they will pray for you wholeheartedly rather than going on the street to beg for food that is another height of wickedness kilo day we are not asking for too much we are just asking for the basics things that other country enjoy without fighting no light no good road no security mashanu omo ka ibi kuro ka anu kuro lori won anini lara orile ede yo olorun mashanu omo ma ṣàánú ọmọ ayérayé o káàánú kúrò lórí wọn ọmọ ọlọ́run o anini lára orílẹ̀-èdè yóò fi wọ́n ṣe sí káàkiri ma ṣàánú ọmọ. We have mothers of 90 years old that are on the streets of Lagos looking for food for their family. We have mothers of 80 years old walking won se gbe ate lori ma ta nigba to ye ko ma simi nigba to rile idi o mi simi wa Nigeria bi simi Nigeria bi alaafia o a fẹ ma jẹ ninu ọpọ Nigeria bi isimi Nigeria bi isimi Nigeria bi alaafia a
Nigeria, be Siri. This nation, you need to bet peace. You need to bet comfort. We want to eat insufficiency. Nigeria, be Siri. Nigeria, be a lafia. Nigeria, adura omo lori. Kọlọrun gbogun ti awọn eniyan to gbogun ja ipilẹ rẹ. Kori ẹkọ kan oke nibi tawọn orilẹ ede to ti ga wa. Nigeria o. Bẹ̀rẹ̀ sí ní ṣe rere o. Ilẹ̀ Nàìjíríà, àdúrà kó mọ́ lórí. Kọ́ Ọlọ́run gbogbo ti gbogbo àwọn èèyàn tó fogun ja àlàáfíà nínú rẹ. Kórí ẹ̀kọ́ kan òkè níbi táwọn orílẹ̀-èdè tó ti ga wà. Ilẹ̀ Nàìjíríà o, bẹ̀rẹ̀ sí ní ṣe rere o. If a mother of 80 years or father of 80 years can be on the street walking just to feed their family. Èmi ò fẹ́ kálẹ̀ tèmi ó rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn táwa ọ̀dọ́ yìí ṣe panupọ̀ láti sọ wípé a fẹ́ sọ̀rọ̀ sókè. We are joining our voices to say we want to speak up. We don't want to grow old and be hawking on the streets. We don't want that kind of life for anyone, even for our children. We want our children to sit comfortably in their house and say, I am from Nigeria, and they will not feel downgraded. We want our children to be able to stand tall. Ọmọ wa jókòó kọ́ dìde dúró láàrin àwọn ọmọ ìlú mìíràn kọ́ dẹ̀ dúró kọ́ wà outstanding. We want our children to be outstanding even among their counterparts in other countries. That is what we want. Nigeria, àdúrà kó mọ́ lórí. Kọ́ Ọlọ́run gbógun ti àwọn ènìyàn tó fogun ja ìpínlẹ̀ rẹ. Orí ẹ̀kọ́ kan òkè níbi táwọn orílẹ̀-èdè tó ti ga wà. Yes, Lord. Nàìjíríà, bẹ̀rẹ̀ sí ní ṣe rere o. Nàìjíríà bí ìsinmi. Nàìjíríà bí àlàáfíà o. A fẹ́ máa jẹun nínú ọ̀pọ̀. Nigeria, peace in me. You know, when your country bets peace, that is when you will enjoy peace in it. See, ilu yi, country yi, if this Nigeria, this country, Nigeria can bet peace, that is when we can be peaceful in it. Gbagbe pe oni le lori, gbagbe pe oni moto, ta ba n soro isinmi ninu ori ile ede. Àwọn tó wà ní those in diaspora that can talk about peace, they enjoy it. We cannot boast of 24 hours light for one day. We can't. Throughout the whole nation, we can't. Èmi náà darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ láti sọ pé a fẹ́ sọ̀rọ̀ sókè. We don't want that kind of life for our children. When I see old women, old men on the streets, hawking or begging to feed their family, my heart is always heavy. At times, I go extra mile, I give exceedingly, and I just give. And everyone in the car with me will feel like, what if God, you are not bad? But I tell them, thank God you are not in that position. Even them that are begging and hawking, they don't want to feel like that.
ọlọ́run wa ò ṣe sí ìjókòó kó fọkànbalẹ̀ nínú ilé kó máa sinmi. Those that depend on daily earning to feed, that do not even have accounts, they don't have account number. There are some people, they don't have any account. They see the money, they eat with it, they feed with it, they feed on it, and that's all. They go out the next day to go and get another money for their family. They don't have any storage. They don't have food storage. They cannot get one derica. They don't have one derica kept in their home. Why do you have to keep those palliative? Why? It is not needed. Even for your family, you cannot finish it next year, 2 years. For those that are keeping it, kilo day. Nigeria be see me. Nigeria be a lafia o. Afe ma jeun ninu opo. Nigeria be see me. A o fe darugo ka tun ma toro je mo. A o fe dagba titi to ye ka ma si mi. Ka wa ma wa ilu sa lo. A o fe ija, a o fe ogun. Nigeria be see me. Hey, Nigeria be see me. Nigeria be alafia o. Afẹ ma jẹun ninu opo. Nigeria be see me. Iwa wo bi a o fe. Ìmọ̀tara ẹni nìkan a ò fẹ́. Ó ti tó gẹ́ lórílẹ̀ èdè yóò. Nàìjíríà kọjá kọlọ bí ìsinmi. We want Nigeria in another new face. Nàìjíríà bí ìsinmi. Nàìjíríà bí àlàáfíà fún gbogbo wa. A fẹ́ máa jẹun nínú ọkọ̀. Nigeria kọjá kọlọ bí ìsinmi. Everyone in diaspora, they know, because they are paying so much taxes and all that. Tí Nigeria bá dá, most of them ò ní sáré lọ bẹ̀. Owó tó pa bẹ̀ ìgbà mìíràn ó ti owó yẹn pọ̀ lóòótọ́, ṣùgbọ́n nǹkan tó fi ń ṣe ń kọ́. Wọ́n sọ tax gbá, wọ́n sọ tax àwọ̀, wọ́n sọ tax gbá, wọ́n sọ tax àwọ̀. Wà nílò kí orílẹ̀-èdè tiwa gangan bí ìsinmi fún wa. Àwọn tó ń ṣiṣẹ́ bẹ̀ kọ́ padà wálé kó gbogbo fẹ́ sinmi jáde. Kí security wà. Kì í ṣe pé kó fẹ́ wálé káyà àwọn máa já. Ipe àwọn màdé láti ìlú òyìnbó ṣé wọ̀n ní wá ṣe kíní kan wálé. Those things we need a new Nigeria. Ó ti sún àwọn èèyàn gan tó wà ń bẹ̀, wọ́n fẹ́ wá sinmi sílé. Ẹlòmíì fi mọ̀lẹ́bí síbí, ó fi ẹbí síbí, ó fi aya síbí, ó fi ọkọ síbí, ẹlòmíì fẹ́ rọ́kọ ẹ̀, ẹlòmíì fẹ́ ra aya, ẹlòmíì fẹ́ ra ọmọ ẹ̀. Visa wọn sì rí gbà. So many people want to be with their family, but because of things that are happening, because of the situation, they want to come home, they want to see, they want to enjoy peace in this their country. But how do they tell their children there is no light in Nigeria, there is no security in Nigeria? In cotton sunny here, because it is real. We want a Nigeria where there will be security. We want a Nigeria where there will be lights. We want a Nigeria where we can boast off that this is Nigeria. Nigeria ibi isimi. Nigeria kọjá kọlọ bí isimi. Oh, Nigeria bí isimi. Hey, Nigeria bí àlàáfíà o. A fẹ́ máa jẹun nínú ọkọ̀. Nigeria bí isimi. Má ṣàánú wọn mọ́. Káánú kúrò lórí wọn. Aninilára orílẹ̀-èdè yóò. Olúwa, má ṣàánú wọn mọ́. Má ṣàánú wọn mọ́. Káánú kúrò lórí wọn. Aninilára orílẹ̀-èdè yóò. A
aye na aye mashanu omo torie tori pe Nigeria bi simi Nigeria bi alafia o afẹ ma jeun ninu opo Nigeria bi simi kilote be ba bere pe ta lo ko palliative sinu warehouse ko se ni ma dawo ko se ni ma so pe mi ni reason ti mo fi ko bere but why eyan to ko palliative yi pamo millions of naira lo wa ninu account yes you have millions of naira to buy that food why do you have to keep from those that do not even have a penny. They don't have account number. They don't have reservoir. They don't have stored food. A fe ma jeun ninu opo. Nigeria bi simi. Mi o fe dagba ki tun ma kiri loju titi. Mo fe simi, mo fe ni ifokanbalẹ ninu Oluwa. A fẹ́ ma jẹun nínú ọ̀pọ̀ Nigeria bí simi. We have people that are working so hard to earn their money. So ma believe pé gbogbo àwọn tó bá rí tó ń ṣàánú ẹ wọ́n gbowó lọ́wọ́ ìjọba. Ma believe yọ yẹ kúrò. Take that off your mind. Some people are working for their money. Some people are working so hard for that money they are giving to you. If someone can actually think of, yes, if an entrepreneur or somebody that started his or her business way back can think of feeding people like 10, 20, 30 people, and you as the government, you don't even want to feed people, that is wickedness. Nigeria bi alafia o a fẹ ma jẹun ninu ọpọ Nigeria bi simi tori pe ilu yi o ti bi simi lawon ọmọ Nigeria se lọ si ilu ibomi lọ se rere ẹba just because this country is not betting peace ko bi simi teba de bi gba teba de US 95% of people are working so hard in this country. Ẹ máa rẹ́ lò mí bó ṣe ń ta bàtà ló ṣe ń ta ṣíná tí ń ta ṣáná ló ṣe ń ta tọ̀bán. Òun nìkan. Ẹ máa rẹ́ lò mí in diaspora they are working per hours. Ẹ lò mí àṣìṣe kan ní 9 to 12, àṣìṣe kan ní kinní kan, àṣìṣe kan ní 10 to 9, àṣìṣe kan ní 6 to 8, àṣìṣe kan ní torí gbogbo fẹ́ kówó jọ kìlódé. Ìlú wa nílò láti bí ìsinmi. You see people in diaspora, they are at the forefront. They are Nigerian and they are doing exports. Tẹ bá rí Nigeria nílùú Bomi tó ti ṣiṣẹ́ ọlọ́pàá tó ti ṣiṣẹ́ soldiers. Àwọn òyìn kọ́ mọ yín jẹ́ ọlọ́pàá, àwọn òyìn kó jẹ́ soldier. But here in Nigeria, how much are they earning? Ìlú wa nílò láti bí ìsinmi káwa olùgbé inú rẹ̀ ká lè sinmi Nàìjíríà máa bí ìsinmi káwa olùgbé inú rẹ̀ lè bí ìsinmi èmi ò sí kọ́ńtírì wa o ìlú yìí wà á sàn mi máa jẹun nínú ọkọ̀ nínú ìsinmi rẹ̀ máa wà níbẹ̀ máa jẹun nínú rẹ̀ Nàìjíríà bí ìsinmi. Nàìjíríà bí ìsinmi. Nàìjíríà bí àlàáfíà o. A fẹ́ máa jẹun nínú ọ̀pọ̀. Nàìjíríà bí ìsinmi. Lórílẹ̀-èdè Ibo.
Nigeria peace me. You know, Nigeria is, I am Nigeria, you are Nigeria. We are Nigerian. So Nigeria is our country. Toba bi simi la ye wa kole simi. Boba bi simi la wonu be inu re kole simi dada. A o fe ka won arugo wa ma taraka ni titi tori ati je ati mu to ye ko rorun. Nigeria bi simi. Nigeria be simi, hey. Nigeria be alafia o. Afẹ ma jẹun ninu ọpọ. Nigeria be simi. Maṣanu ọmọ. Kaanu kuro lori wọn. Awọn anini lara orile ede yi o. Ayeraye Maṣanu ọmọ. Jesu Maṣanu ọmọ. Kaanu kuro lori wọn. Awọn anini lara orile ede yi o. Ọlọrun Maṣanu ọmọ. Nigeria be simi. Nigeria be alafia o. Afẹ ma jẹun ninu ọpọ. Nigeria be simi. If people that are in diaspora can be doing 6-7 jobs just to earn a living, to pay their dues, to pay their taxes and all that, we need our country to bless peace. Kò síbi tó ti rọrùn. Àwọn ìlú yìí wọ́n ti ra ka wọ́n sinra wọn débẹ̀. Ni àwọn èèyàn ṣe fẹ́ débẹ̀ lọ ṣiṣẹ́. Bọ́ ṣe sọ mórí fún wa nígbà tó ń lọ kọ́lọ́ba. Ẹlòmíì, at times if you see people in diaspora that send you common one naira, dúpẹ́ kó ṣe. They endure so much to gather their money. They endure so much to give out their money. Because it is their money, it is their hard earned money. Wọ́n ṣiṣẹ́ fún owó wọn. Some people will say, èlé ló fún mi, bọ̀dá mi ti wà ní USA látijọ́ ọjọ́ yìí. Dádì mi ti wọ ìpọ́n dádì mi, àbúrò dádì mi, ó ti wà lamẹ́ríkà látijọ́ ọjọ́ yìí. Ó wà ní lọ́dún ṣùgbọ́n nǹkan tó ń rí ni. Do you know what they are passing through to earn their money, to gather money together? Do you know how much they pay for rent? Do you know how much taxes they have to pay? They are paying taxes, my dear. They are in their summer, they are there. Winter, they are there. Even in those ice block season, they are there. Snow, they are there. Toba block. Èyí tá wà nínú yìnyín. Nínú yìnyín, àwa yìí ta máa ń daṣọ fúnra sápamọ́ sínú ilé. Ta máa ní kó máa pe ọ̀gá mi pé mi ò lè lọ. They have to be there because they need to make that money. Tí wọ́n bá make owó yẹn, ọ̀nà tó máa, the bills they have to, yeah, winter, summer, snow time, yes, fall and spring, thank you. All those times, they need to go to work. So that that money will not go to another person. Ìdí nìyẹn tí ìlú wa nílò láti fi bí ìsinmi. Graduate
are on the streets riding bike, 50 naira, 100 naira. E koton kojo ni. Nigeria need lati bi isimi. Ki orientation gogo wa ko le change. If people are working like that, if people are working so much like that, in USA, in London, in Australia, in Germany, to gather money in Canada, to ba fun enten ko bo ma so ko kere sister mi ba o so ko ise ko. This country needs to bet, you need to bet peace. The government needs to know that this country needs to bet peace. Kawo go to le la lafia. Ijoba ma ro pa won gbadu won gbadu iya lo nje. Ni ilu to je pe awon mo ta n bi gan ti a ba ko won ro mo ti n mo bo se paro. This country ni ilu to je pe to ba mura dada omo ta bi nile kristeni to lo mo ba gba lowo e ba e to o nira lati to yanju nitori pe obi to so fomo pe ko ma paro ohun lo so fomo yen pe so fun eni to fe wa sin gbese npe mo ti su. This country, we need God, we need to bet peace. Pe mo je kristeni mo fe tomo ko mo fi to omo ni orilede yi. Orilede yi ti kuro orilede ti awon so pe oluwa oluwa omo mi re mo fe to rara oluwa omo mi re ba to. This country is a country where we need to call on God. This country is a country we need God. We need God. Anytime I want to come to USA, yeah, I will. I know very soon. When everything settles down, I will go to USA. I'll go to UK, I'll go to Canada, I'll go to Germany, I'll go to Australia, and it will be easy for me. Show more easy mo bi fellow, easy mo fellow there possible. I just want to see God's own country. I want to go there and see everything. Ilu ti won pe ni ilu ti Oluwa ni. USA, they tag themselves God's own country. Mo fe wo ilu ti Oluwa ni ati their thoughts. They have this conviction within themselves that they own this country. So we need to tell them pe ilu ti Oluwa ni ni orilede yi tori ilu ti Oluwa ni ta nbo. You guys say that we're talking about the people. I've not been there. I want to see it by myself. I want to go there and see it. This time I need to travel. I want to see some countries that they say this is God's own country. USA is God's own country and they are flourishing. Kilo de ti eyan ma wa ro ko ohun lohun ni Nigeria. E le ni Nigeria bi isimi. Nigeria bi alafia o. A fe ma jeun ninu opo. Nigeria bi isimi. You know, this country needs to bet peace on all sides. It is beyond, oh, I'm a Christian, I want to take care of my children. It is beyond that. This is another level where you have to tell God, Lord, this is my children. Take care of my children for me. Ilu to je pe eyan nilo lati wa very careful loju omo. We've heard so many things, we've heard so many stories where people, where pastors and pastor misses are owing debts. Where Christians naturally are owing debts and
and they have to tell their children, please go out. Lie, go and lie. Tell that person that I am sleeping or I am not at home, just to avoid embarrassment. A no lower third jail, go to 5,000. Nigeria be see me. Nigeria be a afia. Afema joni no opo. Nigeria be see me. Afeki Nigeria, we want this country to bear peace. So wherever we take our passport to, we will be accepted. Baba ni passport Nigeria want to man ye wo pe ah. Church 419 kilo di. Nibo la won won yi salo. Nibo lo salo bayi. During the lockdown, nibo lo lo. We are in it together. Idi ni ye to fi ni lo lati bi se mi. Orile de yi awa olugbe inu re fe ni isi mi. Nigeria wa oro Oluwa orisun re ni mo pe jade. Bere si ni yo tutu ko bi isi. Isi mi re ko ma se lole mo. Eso re ko ma se pa. Igi eleso re o gbudo wo we mo. Ko gbudo wo we mo Nigeria peace. Nigeria be see me. Hey. Nigeria be a lafia. Oh. Afe ma jeun ninu opo. Nigeria be see me. Orile ede yi be see me. Awon adaju oselu, adaju oselu to nbe nipo Olorun lowo loye ko tun iko yen to. Awayi afẹ ma jẹun ninu ọpọ o. Nigeria be see. We don't want God for that reason in anything anymore. O le adugbo to ti se 10 years to ti dagba. O le gbe gba counselor ko wole lai moyan kilode. Ko ye ko ri be. Nigeria be see. Look at things that are happening. Itori pe orilede yo ti bi simi. Lai moyi awon kan ni boro o ti fokan won bale lati simi. Se mo pe ti orilede ba bi simi ni oni sit out. There won't be looting and all that. There won't be hoodlums ti Nigeria ba bi simi. Nigbati eyan to lohun fe se out. Ore titi to ni ah se mi lo mu lo si school yi ti mo tin kawe ti awon omo kekeke awon 8 years old 9 years old 10 12 11 13 to ti se janduku je o ke dia town already won ti so na won di hoodlums se mo reason tori pe Nigeria o ti peace nigba ti Nigeria ba peace mi. Ni àwọn ọmọ yìí máa wà ní school tó jẹ́ ọ̀fẹ́. It will be free education for them. Ṣé mo pọ́ ọmọ tó bá ń kàwé tí ò ráyè máa lọ síbi tó ti ń fagbó kò lè lọ síta wá máa dàlú jẹ́. Nigeria nílò láti bí ìsinmi. We need good welfare system. Yes. We need everything that is good that you can think of. Imagine ki eyan ru oyun sinu fun osu mesan ko so wo hospital ko so wo antenata ko wa to time lati bimo o wa tori plastic chair lo ma gbomo si ki orilede wa ilo tin sele orilede ilo tin sele. Nigeria need lati bi si aye wa gan need isini. Ti Nigeria ba bi isimi la wa kan to le si. Ṣé mo pe ti Nigeria ba bi isimi ko ni si jàǹdùkú.
Igba kori awo baba baba ati mama mama wa won ma sun won ma sile kunle o le sile kunle bayi o ogudo gba gate ko fin rin si ko tun gba the guard. Yes, because Nigeria yo simi mo awon to ye ko je ko simi won gba wa laaye lati si awon to je ki ki aye ni ki iha kaka wa ni Nigeria awon yi gan won nilo isin. And you only need 50 million accounts why you ever see. Share my power, no more confront, I won't come over there. So we need peace on all sides. And you don't do till that car, don't do cold job, make sure my share online business, give my cold job, give my till that car, give my share one to another, and to lose the shop where to jack. It's better than Nigeria, I'll see me. We need rest. Nigeria bi alafia o a fe ma jeun ninu opo Nigeria bi simi Nigeria bi simi oh God Nigeria bi alafia o a fe ma jeun ninu opo Nigeria bi simi orile ede yi bi simi orile ede mi bi alafia o emi no fe ma jeun ninu opo kaye mi ko le simi Nigeria bi simi oh Nigeria bi simi Nigeria bi alafia o a fe ma jeun ninu opo Nigeria bi simi aye mi ni lo isimi e mo ni bi teyan ma sise de to ma ko ti re mi o ma re eyan na abi ko re yin peace is different from money alafia isimi o ya to si pe mo loro is different from wealth o le loro opo e ma ba Nigeria need lati simi ki awa gbongbon ta n gbe inu e ko to le simi mo fe ma jeun ninu oko elomi sise baraku ni o sise obinrin mi a ma sise bi okunrin e ma wo pe ki lo de se wo nikan ni at times you go for 6, 7, 8 shows my husband is like rest now mo mo but mo kan feel pe mo fe ka mo tomo omo mi ji. At times I think about it, I don't want my children to suffer. Nigeria be simi. Nigeria be alafia o. Afe ma jeun ninu opo. Nigeria be Hawaii, I need you. We need that voice. Sorosuke, we need it. You need it. Some people are saying, "Kill it, don't protest." We need it. I'm open to that generation. That generation. I want you to silence and everything. Silence. In fact, I was telling. Somebody was saying in this house that if my daddy and my mommy eventually vote for APC or PDP in 2023, I would disown them. And with them, who points in me, but kilo de tefe ma, kilo de, why do you have to vote for them? No! We need to speak up. We don't want that kind of suffering anymore. Because of our children and our new generations to come. Awo fe, ki awo mo wa, awo ababi. Continue the Latin ma, she la, la ta ro, da le, kilo de. Elomi sise ni country yi awon loma awon last man gbogbo won o tun ti rowo gba kide se pe won o sanwo won owo won wa lowo yin e tun ti mo won kilo de ma sanu won mo oluwa o ka nu kulo lori won ani ni lala orile ede yi o ayeraye ma sanu won mo
menino, machado momó. Nǹkan kò sínú ilé, kí ló ń dé, kí ló fẹ́ fi ṣe? Ẹ tún fẹ́ fi rán campaign. Kí ló dé? Kí ló dé? Ẹ tún já, ẹ tún mú àwọn jìríkà fáwọn èèyàn. Kí ló dé? Ẹ ti you have the level of poverty in this country. Ẹ ti wá jẹ́ kó pọ̀. Ẹyin àwọn politician ìlú jẹ́ kó pọ̀, wọ́n ti jẹ́ kí level of poverty wọ́n ti jẹ́ kó pọ̀. We cannot sit in our house and rest. Even some Nigerians, for me, I believe Nigeria need rest. Jesus is the center of it all. Jesus is the attraction. Ti eyan ba ni iberu Olorun gan. Eyan ba ni iberu Olorun nikan. Nìkan ó máa mú kí ìlú lọ dédé. Tó o bá ní ìbẹ̀rù Ọlọ́run nìkan, ó máa mú kí ọ̀pọ̀ èèyàn gan balẹ̀. A nílò Ọlọ́run ṣàánú wọn mú àwọn tó ń ni wá lára lórí àdáàánú wọn. Kọ́lọ́run ṣèdájọ́ wọn bó ṣe wù ú. Òun ló mọ ìdájọ́ tó máa fi tẹ̀léńkálukú. The Lord knows the best judgment for each person. We are rounding it off. It's been 1 hour plus now. So you can go to your house and think about it. Ti Nigeria yóò bá ti sinmi, àwọn olùgbé inú rẹ̀ báwo la ṣe fẹ́ sinmi? If there is no free education for people that are supposed to be in school and they cannot afford it, báwo ni wọ́n ní padà di hoodlums? There are things we need to talk about. There are things we need to watch out for. Àwọn tó ń já ṣọ́ọ̀bù ní ṣọ́ọ̀bù tó ń ṣe kínní, àwọn aráàlú ni ẹ̀ ń dá lágara. Ẹ má jà sí bẹ́ẹ̀. Ẹjẹ́ àpò òpẹ́jẹ́ abọ́ lọ́rọ̀ sọ. Somebody say Christians should start running for office, Joe. There are Christians there. We have Christians among those that are running for office. We have so many Christians there. But I feel what we need is somebody that the Lord wants there. Ẹni tó lọ́run fẹ́ kó wà ń bẹ̀. Kì í ṣe ẹni táwọn èèyàn fẹ́ kó wà ń bẹ̀. Ẹni tó lọ́run fẹ́ kó wà ń bẹ̀ la nílò. Ẹni tó máa bẹ̀rù Ọlọ́run dójú pé ẹ̀rù á máa bà á láti ṣe.